ọmọ wọn nìkan náà rẹ́kẹ̀ ìgbà tó pèsè bàbá fi ìfowópamọ́ ká bàbá fi ìfowópamọ́. ó yẹ ẹ̀yin ti káàbè ọmọ rẹ́gbẹ́ tó bá jẹ́ torí tó bá jẹ́ torí tó bá jẹ́ torí ló sí ní ìlú náà tó. Sábà wọlé lọ, ìjọba àti ẹ̀kọ́ ọ̀gá.
Gbogbo ti sọ́sọ̀ ẹ máa wo ẹ̀rù ẹ máa rọra. Àwọn ti kẹ́lẹ́ community high school. Àwọn ìkọ́ṣà kẹ́lẹ́ community high school. Oṣù kẹ́lẹ́ association. Àwọn sẹ́ẹ̀tì wo ni ẹ? Àwọn kọ́sẹ̀ yíyàwó ni ẹ? Àwọn 1979 wọ́n represent Káyọ̀dé Arẹ́gbẹ́. Great emotion. Great emotion. Dr. Olùgbàdà náwó. Olùgbàdà báyìí. Fẹ́mi ọmọ alájẹbẹ̀ mọ́ ọ̀gbọ́n náwó. Dr. Olùgbàdà Olùgbàdà mi. Ẹ̀kọ́ ọ̀rọ̀. Ẹni ń bá olúwa lọ́wọ́ ní gbogbo àìkọ́ṣà ìkádà community school ó tún lẹ́ka association. Káyọ̀dé ní nǹkan ẹ̀rọ pé ẹkú tọ́jú mi.
Òkìfà ọkọ̀ tèmi táyọ̀ bàbá oyè sẹ́yẹ. Gàdí ìwé sàmà. Gàdí ìwé àdùnbá ìbátọ̀ sí olú àdéjẹ́ òkè. Ẹbí bẹ́ẹ̀ wọ̀ kú ọ̀rọ̀ ìdàgbé o. Yẹ òun rẹ̀ kó lọ́dọ̀ lọ́ba. Máa fi ẹ̀ kura àkùrẹ́. Oya ẹ̀wọ́n bá mi kú àbúrò ó bá mi láti gbé ká ní ìgbé nù. Ṣé ẹ̀rẹ́ bẹ́ẹ̀ ló ní àlọ́sà? Ṣé ẹ̀rẹ́ bẹ́ẹ̀ ló ní? Ṣé ẹ̀rẹ́ bẹ́ẹ̀ ló ní? Ṣé ẹ̀rẹ́ bẹ́ẹ̀ ló ní? Olùkọ́ ṣe bẹ́ẹ̀ ló ní láti. Ṣé ẹ̀rẹ́ bẹ́ẹ̀ ló ní? Ó ti dáa ló ṣe ẹ̀rẹ́. Ó sà. Ó sà. Ṣé o ti lẹ́sẹ̀? Kúrẹ́. Oh
torí tó bá jẹ́ torí Musiliu ló nà tó.
wọlé pátápátá. Ètò ti sí òkè pamọ́ láéláé. Bóyá Túnjí olówó ó fọwọ́ sẹ́yìn lójú agolo. Kọ́lá kí ní sọ́tì ẹ̀mẹ́jì tó fẹ́ lórí. Túnjí wọ́n ní ẹ̀rọ ńlá. Wọ́n ní ẹ̀kọ́ lọ nílé àbàlá ńlá ilé ọ̀la. Bẹ́ẹ̀ tó wù ẹ̀ lọ kò lórúkọ ó ṣe fún ẹ. Bẹ́ẹ̀ tó wù ẹ̀ lọ kò lórúkọ ó ṣe fún ẹ. Tí a ti gbọ́ pẹ́ Tàbí ọkọ̀ pẹ́ Túnjí ṣùgbọ́n ní mo ṣe ní àfikún àdá alápàdà o. ẹni tó fojú rẹ̀ tí ò fọkàn fẹ́ gbàgbà tàbó ṣubú. ìṣòro àbábọ́dọ́ ẹ̀ ọmọ tó ní bá ṣe tán ó tún lè sísítẹ̀ kan kọ́ ṣe náà. Ó ti ń jẹ́ bí ìjọba ẹ̀ máa gbogbo ẹ̀kọ́ fún ṣọ̀nà nínú yẹn. Tó pàpà gbogbo lórí ẹ̀sàkó ìṣe lóko fún mi. Bí orí tó yí kíkọ sára. Mama kuma na àbúrò kọ́kùnrin àwọn ọ̀rẹ́ tó wà. Wọ́n ti bàbá wọn léèrè. Kí ni lọ́dún wọn lọ? Báwọn ní jù ẹ́ lọ. Wọ́n ti bàbá wọn léèrè. Mama kuma Ìwọ̀n ní bá wí. Ìwọ̀n ní bá wí. Ìwọ̀n tó ń ta ya wọn tó ń ta ya wọn. Ìwọ̀n ní bá wí. mama kuma àpò ẹni tó náà kò ká ẹ ṣe. Èyí àkàndá fọ́ lójú tó bá fọ́ lójú ìwọ̀n sí níbẹ̀. Ìmọ̀ràn ló dáhùn lẹ́jọ́. Tẹ́lẹ̀ ṣètọ́jú àrẹ̀ lọ. Gbogbo sọ̀rọ̀ máa ń dún. Bàbá kò mọ́ mi àrẹ̀ mọ́. Bàbá dùn wọ́n mi. Wọ́n ṣẹjọ́, wọ́n ṣèjọba. Bàbá dùn wọ́n mi. Túnjí òun ọmọ ọmọ. Lọ́nà bọ̀ ń bí ìyàwó. Wọ́n kọ́ wọn bá bá kọ́ wọn á sí ilé ìgbà kan. Bóyá Túnjí òun ọmọ náà mọ́ wọn. Ìyá òbí. Nítorí ìtọ́sọ̀ fọ́tò, ìtọ́sọ̀ fọ́tò.